Your Excellency President Bola Ahmed Tinubu PBAT Baba o jo bi eni pe ati nfe ma tebo o jo bi eni pe ati nfe ma te ete ti fe ma wo inu oro ti o wa nle yi te ba fi eti sile ti egbo orin ti awon omo Nigeria nko ni enu ebi oun ni orin ti o njade ni enu awon omo Nigeria seri sa emi o ni pa e lo fun yin gbogbo awon ball boys ti e ko tira ni Abuja won ni o toro ti won le ba yin so tori gbogbo won ni won duro lati fe gba opa ni owo arugbo sugbon seri ki nkan to baje ju bayi lo e je kemi so fun yin sa pe ijoba ti e se yi o ti look like ijoba iso ni enu pe e fe fi so wa ni enu ni tori igba ti e so emi lo kan e so fun wa pe boya eyin lo kan lati tu ilu se ni abi eyin lo kan lati fi iya je wa se ranti pe e bebe e dobale fun ise yi ni igba ti e lo si Ogun State nibi ti e fi ti e ti fi dapo Abiodun tẹjú fún ní oyè eléléyìí of Ogun State ṣe rántí pé ẹ ní kọ gbé kínní wa ẹyin ló kàn pé ìdọ̀bálẹ̀ yín rè so ẹ bẹ̀bẹ̀ fún iṣẹ́ yìí ni bàbá ẹ ṣe iṣẹ́ yìí bí ẹ ṣe promise àwa ọmọ Nàìjíríà bẹ ṣe sọ pé Yorùbá ló kàn ẹ má sọ Yorùbá lẹ́nu ebi ń pa àwọn èèyàn dẹ̀ ń sọ wọn ní ìjọba tẹ̀ ń ṣe yìí ó jọ pe ijoba winner take all ni pe gbogbo ile le ko lo si aso rock iyen gbogbo awon loyalist yin won kin se best of our brains ni inu Nigeria tori ni ile aye lati ri ki eyan meji du nkan ko de bo si eyan kan lowo ko mi pe awon opposition na o ni olopolo ni ori ko mi pe awon ara ilu na won a ni eyan ti o ni opolo ni ori sugbon in just 8 months ẹni kọ ni suru insecurity ni inú ìlú ebi ń pa àwọn èèyàn ní oríṣiríṣi ṣé ni wọn pass message fún yín wọn dẹ pass message sí àwa ọmọ Yorùbá ẹni bí wọn ṣe kidnap tí wọn dẹ pa ọba méjì ní Èkìtì wọn dẹ tún kidnap àwọn ọmọ kan ní Lagos Ibadan express road òwe ló ń pa fún wa o pé up north la lérò pé ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ṣùgbọ́n ó ti ń pọ̀ ní south west wọ́n dí ẹ̀yìn pé kí ni nǹkan tí ẹ fẹ́ ṣe so èmi á rọ̀ yín sà pé kí ẹ sún ṣòkòtò kí ẹ dìde kẹ bọ́kùlọ̀ bí ṣe advice yín pé kẹ pé gbogbo àwọn service chiefs ẹ wá àwọn èèyàn tí wọ́n ní ọpọlọ ní orí gbogbo àwọn boys tẹ kó tira yẹn àwọn boys yẹn they are hungry for wealth they are hungry for money they are hungry for power wọ́n ti ń sa eré 2027 kalẹ̀ mọ́ yín ní ara tí ẹ dẹ̀ mọ̀ ṣùgbọ́n tí a bá fi ara sílẹ̀ tí wọ́n gba ọ̀pá ní ọwọ́ arúgbó yín ìsọlẹ́nu ló máa jẹ́ o wọ́n á ní Yorùbá ṣáà ti ṣe àdẹ̀bàjẹ́ náà ni so èmi ń rọ̀ yín sà your excellency pé kẹ jọ ẹ túrò kẹ rìṣọ́fù kẹ wá àwọn èèyàn tí wọ́n lè tú ìlú ṣe tí wọ́n ní ọpọlọ tí wọ́n ní capacity èmi personally màá wish pé ẹ wà 20 years old younger ní ìgbà tẹ́ ń jẹ́ jagaban ṣùgbọ́n kí la fẹ́ ṣe èjì máa tẹ́ ọ̀ lára èèyàn ṣùgbọ́n ẹ sọ fún wa ẹlẹ́ ní ọpọlọ ẹlẹ́ ní àwọn best brain ṣùgbọ́n àwọn kan kó tira yẹn o èmi ò rí wọn bí ẹ tó ní ọpọlọ wọn kàn fẹ́ kó owó jẹ ni in just 8 months ẹ wo bí ìlú ṣe rí ebi òun ni wọ́n pariwo ní ọ̀tún ni wọ́n pariwo ní òsì ọlọ́run bá fún wa ṣe o nǹkan ò ní ṣe gbogbo wa God bless the Federal Republic of Nigeria long live Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu.